ọkùnrin tó ta òjìji rẹ̀. um Yorùbá a máa sọ wípé òjìji ẹni kì í fini sílẹ̀. Ṣùgbọ́n kí ni ó ṣẹlẹ̀ bọ́kùnrin kan bá pinnu láti ta òjìji rẹ̀? Ẹ jẹ́ n sọ fún wa nípa ìtàn Adérọ̀gbà, ọmọkùnrin kan tí ìfẹ́ owó gbò lójú ju ìmọ̀ lọ àtohun tó ṣẹlẹ̀ sí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní a kì í fìkánjú tolú ọrán nítorí pé egbèje ẹ̀ kò tó sè lọ́bẹ̀. Adérọ̀gbá jẹ́ ọ̀dọ́mọkùnrin kan ní abúlé Ṣebóòtimọ̀. Ó jẹ́ àgbẹ̀ tó ń ṣiṣẹ́ nínú oko, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ló máa ń kérora. Kí ló dé tó fi jẹ́ pé mo gbọ́dọ̀ ṣiṣẹ́ àṣekára kó tó di pé mo làlùyọ? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní gbénú ilé ńlá tó ń gun mọ́tò bàlàkù. Ó ń wá ọ̀nà láti ní owó kíákíá kó ju gbogbo ènìyàn tó wà lágbègbè rẹ̀ lọ. Yorùbá bọ̀ wọ́n ní ìkánjú ò ṣeé lábẹ̀ tó gbóná, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà yìí kò wọ Adérọ̀gbà létí. Ní ọ̀sán ọjọ́ kan, oòrùn mú yanyanyan. Àlejò àjèjì kan ó yọ sí Adérọ̀gbà. Ó wọ aṣọ dúdú gígùn, fìlà ńlá bojú rẹ̀. Àlejò ọ̀hún kò ní òjìji. Kàyéfì! Ó sọ fún Adérọ̀gbà pé mo lè fún ọ ní ọrọ̀ ayérayé bó bá lè ta òjìji rẹ fún mi. Adérọ̀gbà rẹ́rìn-ín kéékèèké. Òjìji àbí kí ńlá? Kí ni iye rẹ̀ gan-an? Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá mọ iye wúrà la kúkú ń tà á fún? Adérọ̀gbà láì fi èrò sí ohun tálejò yìí sọ, Adérọ̀gbà fọwọ́ sí ìdúnàdúrà yìí. Lọ́gán ni àlejò yìí fọwọ́ luwọ́ pẹ́pẹ́pẹ́. Ní kíákíá, òjìji Adérọ̀gbà dìde bí èéfín dúdú. Orí rẹ̀ fúyẹ́ lẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni àpò owó ẹyọ ó bọ́ sí lọ́wọ́. Ní kíá làpò owó ẹyọ yìí ló di góòlù lẹ́sẹ̀kẹsẹ̀. Ó rẹ́rìn-ín, ó fò fáyọ̀ láì mọ̀ pé abánidọ́rẹ̀ẹ́ ayérayé òun lòun ti gbé tà yìí. Ìjàmbá tà fún jàmbárà, irọ́ ń parọ́ fúnrọ́. Tó, Búrùjí ti jí lọ́wọ́ Adérọ̀gbà. Ó kọ́lé ńlá, ó ń wọṣọ àsìkò, agbádá ńlá, ẹ̀wù ẹ̀tù. Àwọn ọ̀sìn rẹ̀ bíi ewúrẹ́ àti màálù wọ́n ti di púpọ̀ yanturu. Gbogbo abúlé ti bẹ̀rẹ̀ sí fọn rere orúkọ Adérọ̀gbà gẹ́gẹ́ bí èèyàn ńlá nínú abúlé. Ṣùgbọ́n láìpẹ́ ni gbogbo ará abúlé bẹ̀rẹ̀ sí ní ṣe àkíyèsí wípé èyí ti ṣe b'Adérọ̀gbà bá ń rìn kò sí òjìji tó ń tẹ̀lé. Bó ṣe wù kí òun mú tó, kàyéfì lèyí jẹ́ fún gbogbo ará abúlé. Wọ́n bẹ̀rẹ̀ sí yẹra fún un díẹ̀díẹ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tèrò fún gbogbo ọmọ eríwo. Lẹ́yìn ìgbà díẹ̀, Adérọ̀gbà dáláìlera. Ìyàwó kọ̀, àwọn ọmọ sá kúrò lọ́dọ̀ rẹ̀. Gbogbo ará abúlé bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ rẹ̀ ṣàwẹ́wà. Ṣé ọwọ́ epo lọmọ aráyé ń bá ní lá? Kò sẹ́ni tí bá ní láwọ́ ẹ̀jẹ̀. Lóru àjẹ́, Adérọ̀gbà máa gbọ́ ohùn ìró òjìji rẹ̀ tí ń ké láti padà. Ṣùgbọ́n igi dá, ẹyẹ fò. Àlejò tí ó ra òjìji ó ti lọ jìnnà. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní afàgò kẹ́yìn àparò, ohun ojú wá, ohun lójú rí. Adérọ̀gbà gbìmọ̀ lọ́kàn rẹ̀ láti wá àlejò yìí lọ kó lè gbòjìji rẹ̀ padà. Ṣùgbọ́n kò rálejò náà mọ́. Aṣọ ò bọ́mọyẹ mọ́. Ọmọyẹ ti rìn ìhòhò wọjà. Ilé ńlá rẹ̀ ti wá dàbí aginjù. Ó dàgbà, ó sì kún fún bànújẹ́ láì ní àlàáfíà. Adérọ̀gbà ti gbàgbé wípé
kò sẹ́ni tó lè sáré kọjá òjìji ara rẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní ilé tá a bá fi tọ́mọ ìrì òní ó wò. Tó ẹ̀yin èèyàn mi, ẹ rántí pé owó láì níyì ó dàbí ìkòkò tó ṣófo ni. Ẹ̀dá láì lójìji ó dàbí igi láì ní gbòǹgbò. Nítorí náà, ẹ má ṣe ta iye yín fún wúrà ìlera, torí pé ohun tí ò tó lónìí ó ń bọ̀ wá ṣẹ́kù tó bá dọ̀la. Wàá gbọ́ ọ̀rẹ́ mi, tó bá kọwájú sí ọ kó tá, tó bá kọ̀yìn sí ọ kó tá, tó bá kù wọ nìkan, dákun jọ̀ọ́ tún èrò ara rẹ pa. Ẹ má fìkánjú tolú ọrán, nítorí pé egbèje ẹ̀ kò tó sè lọ́bẹ̀. Ire o.